I don't know. He has 5 minutes. Gentlemen, yeah. I'm good. Okay. Yeah. How are you guys? Hello. About no mic. Sunday Sunday. Finish the touching in the journey. I don't say anything. So doctor jemele gume na ni ke mi o ti expect pe ki awa Yoruba amo support Fulani yesman na jini bi ta ku mi lori nkan ti mo ba la o Fulani na jini ko o ti mo o se ni pe awon Fulani o won pa awon brother wa lori le baba wa won ju mo gbe won ri bu wa gbo nkan ton se pelu wa ko se nkan to da one way, we can't be capura, can't live on Calatelli, Joba, Luri, and Luri, Babawa, and Bambi. The two Dominic, I want you back one support Fulani S-men. That's what you are capable of living. Oh, gentle to Bambi, oh, gentle to Bambi. Call it Francis. Music for a Seneca for now. But me for a Seneca, for Momo, if we do Bani, to pull you up, Bani. I don't follow me. I want to learn my jamosa. We love to learn the things we. That is the value that we get on the body. So, I want to share with you in clear language. So, do this. Me, we, me, we, what do we have to do? We have to do so. See, I want to learn to manage the money. We, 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 I'm a little bit. Nje ti bule se olopa bo lori oro ni mo ti bi awon le olopa ti wa be daji na do so fun won le so leyin yen mo tun gboro gudun kan lori okunrin kan ton pe ni Femi Ojudu abi nkan arakunrin yi mi o mo oni baba oni mo so oni baba Adedibu gbese fun mi ni 2009 gbugbo ala mo pe baba Adedibu ku ni 2008 mo ri pada be ni pe opolo okunrin yen o kon lo yewo baba Adedibu o de train mi fun second mi o close mo baba Adedibu Baba mi ti mo close mo center asi dadi wo lado jani mi o de dale re ni laye mi gbogbo odun ti mo fi tele mi ogun se le to leyin e mi o ku leyin e mi o gba body fun won a lokunrin yen soro pe ohun fe mi Ojudu ina to se meeting ni Ibadan ni 2009 ngba won fe dibo won a ri pe opolo ti ndo so mo ngba ta won ke bi mi mo ni ko so pe ko fo mo to bi bura pe ma to se meeting
jade ko se video ko wa fi omo re bura pe ka mo ton bi yan o ku mo loju to ba ton ba pa roro ton fe so mo ri pe oro ti wa la ti mo nfa lori ra on fly next me mo ri pe ti fe ko se lu bo lati mo fi ba ruko mi je o le mu fi wi iro ni won de pa gbogbo idan gbogbo ta lo se lu nda lori oro mi yen iro ni won pa gbogbo on ti fe mi odundu abi mi mokunrin yen ni odundu odundu yen abojodu ni o pe mi o ni kankan ko pelu e mi o mori ehe so gbogbo ohun to lohun yen iro ni won pa afi ti gbogbo fulani esmen ton pa awon family mi ton ba ko lori le baba wa la to le mi atun to nija ko de si oloselu kankan to le fe mi lowo lori nkan ti mo nse tori mi o gbogbo to je ti mi ton ati mi atun fulani ajinigbe ton ti nja awon baba mi gbe lati bijo meta yi ti ba je pe mo lobe tolohun fun mi se lati lobe ijoba kankan ara awon pupu yen lowo na awon se mo pa won be eni ka ko lobe ngba ti mo to lo ni gbogbo aye to mo to sele nbe mo de godo lo tori lu mi ni be family mi ni won en lati nbe loju baba borode ni nbe loju mi merin bi meta nbi family mi ni won emi o de le laju oloju oni laju ele kita lo gbo ko si lo to mu mi lobe oloselu to ba le so ko mo gbo lo ohun ko bo ta ko so ki gbo aye ni pe ohun lo hun fun mi lowo lori nkan ti mo nse eni ka ko fun mi lowo ohun ti mo nso ni pe ki alaafia joba lori ile awon baba wa oye ki awon agbe ni pa fulani won gba gbogbo dukia wa kon gba gbo le wa lo awon lo le baba wa lowo wa so ohun ti mo nja fun niyan so mo kan wa mo do mi loju pa wa yoruba wa na la tun wa lo nte ni fulani pe kon wa mo do dukia mi na nu le pa fe mo ko fe ba mi ja e wa sinu le ti mo gbe so o dun mi be fe mi ajodu abi ojudu ni on pe yen mo fe ko sora se gbogbo ona ta won gba yen ona ta to ye ka won gba pelu gbogbo owo ti won ti ko je ni won yo odun to fi se commissioner leko gẹgẹ mo ti bọ ta won won to sa lo sekiti ipa wo ni won po ngba to wa nipo commissioner yen ngba to won wa se senator lekiti ta lo le ipa wo ni won po ta ni won help ara ilu melo ni won so de yen ona melo ni won se ngba na kini se to won se lati yori pa o se la mo to si se nbe yen ngba to se joba ti nu ludun si to se opolopo na eyin o se nkankan na e wa nitori pe e fe lo se lu tori ibo 2023 te fe di e wa san dogbon te fi bale e sa fe bale yoruba je patapata olowo de ni po yin se amen mi ojudu e fe mi ojudu abi na ko ni orupe si ati wo atawon to n ran lagbara olohun olohun ni fun yin se lori ile yoruba ile yoruba gan ni fun yin se e se mo dupe gan Musa ni lori ikanni Twitter ko orisirisi oro ni Sunday Igboho kan tin ko lori Twitter lati gba toro ti sele e fi die mule se nikan lori Twitter mi o ni Twitter pa lori mi o de ko nkankan mi o ko nkankan lori Facebook mi o de ko nkankan lori Twitter gbogbo e ti ba nkan kan lori Twitter yen awon fe mo fi gbo jeun ni mi o mo nkankan pa ibu nkan ba yen mi o ko nkankan Twitter mi o de ko nkankan Facebook so eyin to ba ton ba n ba e so lori Twitter e so ra si pelu won a ma n ba eso lori Facebook eso ra se pelu won o mi o ni nkan kan pọpọ lẹni bodi ese ja gbogbo ololufẹ BBC ni Yoruba ẹrọ lẹgbẹ tọhun lati ẹnu Sunday Adeyemo ti gbogbo eyan mọ si Sunday Igboho ìfọ̀rọ̀wérọ̀ ta ní náà ló dá lórí ohun tí ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ òní lórí ilé tí ajàfẹ́tọ̀ ọmọnìyàn náà ń gbé tẹ́lẹ̀ rí ní agbègbè Soka Sunday Adeyemo ti sọ̀rọ̀ fún gbogbo ayé láti gbọ́ lórí ohun tí ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ òní àti fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé òun ò ní òpó ìkànsíra ẹni kankan lórí ayélujára o bẹ́ẹ̀ ni kẹ́ni bá ń gbọ́ Sunday Igboho lórí Twitter àbí Facebook Sunday Adeyemo àti gbogbo yẹn mọ̀ Sunday Igboho ti fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe òun lẹ̀ ń bá sọ̀rọ̀ kí ẹnikẹ́ni nínú yín mọ̀ lọ́kọ́ sọ̀rọ̀ àwọn alọ́ni lọ́wọ́ gbà torí Sunday Igboho lòun ò ní Twitter account bẹ́ẹ̀ sì ni kò sí lórí Facebook náà pẹ̀lú ibi ilé tí ajàfẹ́tọ̀ ọmọnìyàn náà ń gbé tẹ́lẹ̀ rí ní agbègbè Soka ni iná ti sọ láwọn àpàdé kan lówùúrọ̀ òní aládùúgbò tí ó bá BBC Yorùbá sọ̀rọ̀ ṣàlàyé pé ní ẹ̀kọ́ bíi aago 2-3 níṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ohun tí wọ́n tún kẹ́fín bẹ́ẹ̀ ni pé bíi ọkọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tí wàá ṣiṣẹ́ bíi náà wọ́n gbé wá sí agbègbè ọ̀hún nígbà tí ìròyìn kọ́kọ́ jáde lówùúrọ̀ òní ohun tí púpọ̀ àwọn ènìyàn rò ní pé bóyá ilé tuntun tí Sunday Igboho ń gbé ni náà ti sọ ṣùgbọ́n àti òwúrọ̀ òní náà láti dé sádùúgbò yìí tí ìwádìí sì fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe ilé tuntun tí Sunday Igboho ń gbé bẹ́ẹ̀ ni ó ti máa wo lójú ìwòran yín kò sápẹẹrẹ pínlẹ̀ kankan jó nínú ilé tuntun yìí bí kò ṣe ilé tẹ́lẹ̀ tẹ́ ti láǹfààní láti wò rí
lori opo consider ni BBC News Yoruba kakiri agbaye boya eyan ti lanfani lati ri awon na tele ri ele kan si BBC News Yoruba lori Facebook lori takwa ilujara awa ni www.bbc.com/yoruba nbe leti lanfani lati mo bi kan se nlo si lori oro to ni se pelu Sunday Adeyemo ti gbogbo eniyan mo si Sunday Igboho nibi ose kan o le bayi ni oro hun ti koko bere lori pe Sunday Adeyemo kilo fawon Fulani darandaran kan tin be lagbegbe igangan yun ni Ibarapa nipinle Oyo pe ki won fi agbegbe na sile tori gule gule ati aro ton waye ni lemo lemo lori fesun kan ni pe ijinigbe gbowo gbe nipa ifipabanilopo ati bebe lo nsele ni agbegbe ohun ezimo ni BBC Yoruba pe on toju o ba to a o ni so lo fi mo ki anu kale biba sile yi lati fi gbogbo e to yin leti ki e ton ri wo loju woran yin pelu bi kan se nlo si lati le Sunday Igboho tiwaju si bi nkan ba se nlo si na le mo to lanfani lati mo lori ikanni BBC News Yoruba. Yeah.